opportunity for you to witness at any point in your life through Bible Exposition Series. They are so lifting, spiritual, and inspirational messages from the powerful man of God, Pastor P.B. Owoeye, the General Overseer of the Gospel Church of the Living God, Imo, Ilesha, Osun State, Nigeria. Prepare to have your heart set ablaze for Christ. For the Bible says, "You shall know the truth, and the truth shall set you free." Stay blessed as you live. Give you all the honor and adoration. We are what we are by your grace. Thank you for the gift of life. Thank you for being in your presence as sons. The victory we have in the work of redemption. Thank you for shedding your light into our soul and our spirit. We bless you for all you are to us. That's why we are here with boldness to receive from you. Tonight, expose the Bible to us. Let us understand your mind. The purpose of knowing your mind is for us to have peace. And have rest with you so that we can rest internally. The other important reason is to make us disciples to all nations so that we can be a light in this dark world. Make us to understand your mind tonight. Lift up our spirit and we will bless you. In Jesus' name we pray. Our main title tonight is the parable of the hidden treasure. And I'm very, very sorry. I'm speaking and reading what is in the outline is different from what I say out. So, omission. The parable of, omission of the hidden treasure. So when you get your hand in English, you see it off. It's wrong. The changes in your computer. The parable of the hidden treasure. Change it in your computer, please. Matthew chapter 13. We Matthew, ori ketala. Let me begin by reading. Again, you can read to us in the Bible with you, both English and Yoruba. We Matthew, ori ketala, I say Kenny. Lilogochi. Ijoba, o se dabi isura ti a fi pamọ sinu oko. Ti okunrin kan ri ti o pa mo nitori ayo re. The kingdom of heaven is like something. 44. The kingdom of heaven is like something precious, buried in a field, which a man found and hid again. Then, in his joy, he goes and sells all he has and buys that field. Yes, I am using the word treasure. The word treasure. This will confirm with what the Bible says. Treasure hid in the field that is a cultivated land. The open country as opposed to the city.
According to Brandus John A, it is common, as in the case in all unsettled countries. Gẹ́gẹ́ bí ọkùnrin tí wọ́n dárúkọ yìí, ó wọ́pọ̀ ní àwọn orílẹ̀-èdè tí nǹkan kò ti fara rọ. During war time, or one who was setting up for a distant country to bury his money, jewelry, place, and the like in the earth. Ní àkókò ogun, tàbí ẹnìkan fẹ́ rin ìrìn àjò lọ sílẹ̀ òkèrè kí ó bo owó rẹ̀ mọ́ inú ilẹ̀ tàbí àwọn ohun ọ̀ṣọ́ àti irú àwọn nǹkan báwọn ni. If the owner was killed in battle or died in the far country. Tí o ní nǹkan yẹn, ìyẹn ni ẹni tí ó bo ìṣúra mọ́lẹ̀ bá kú sí ìlú òkèrè tí ó lọ. No one might know where the treasure was hid. Ó ṣeé ṣe kí ẹnikẹ́ni má mọ ibi tí ó fi pamọ́ sí. And it becomes the usage that hidden values for which no owner appeared should belong to the owner of the land. Ó sì di àṣàmọ̀rọ̀ pé irú ìṣúra iyebíye tí a fi pamọ́ tí kò ní olówó ó di ti ẹni tó ní ilẹ̀. The search for such treasures, as alluded or spoken of in Job 3:21 and Proverbs 2:4. Alo ede ìṣúra tí a bù mọ́lẹ̀ nínú ìwé òwe orí kẹta ẹsẹ̀ ìkọkànlélógún. Can we quickly read that so that my introduction can be clear to you? Job 3:21 and Proverbs 2:4. Àti ìwé òwe orí kejì ẹsẹ̀ ìkẹrin. Tí wọ́n dúró de ikú, who long and wait for death. Tí wọ́n walẹ̀ wàájú fún ìṣúra tí a bù mọ́lẹ̀ pamọ́. Who long and wait for death, but it comes not, and dig for it more than for hidden treasures. Treasure hidden in the earth can be dug out, can be searched out. Proverbs 2:4. Ìṣúra tí a fi pamọ́ sínú ilẹ̀ a lè wárí pẹ́lẹ̀ ká wárí. Tí ìwọ bá ṣàfẹ́rí rẹ̀ bí fàdákà, tí ìwọ sì ń wá kiri bí ìṣúra tí a pamọ́. Thank you. You will see that. That I'm only trying to bring out that treasures are hidden on the earth and people can go on searching for it. Ohun tí mo kàn ń gbìyànjú àti mú jáde níbí ni pé ìṣúra tí a bù mọ́lẹ̀ àwọn ènìyàn máa ń lọ káàkiri láti wá irú ìṣúra bẹ́ẹ̀ káàkiri. It is common. Ó wọ́pọ̀. In the east. Ní ìlà oòrùn. There are many persons digging for hidden treasures all over the country. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó ń gbẹ́lẹ̀ fún ìṣúra tí a fi pamọ́ káàkiri orílẹ̀-èdè. And not a few spend their last farthing in those efforts. Kìí sì ṣe àwọn ènìyàn díẹ̀ ni ó ń ná gbogbo ohun tí wọ́n ní láti wá. All we are trying to say here is that it's common to what makes people to hide treasures. One, if there is war, if there is an uncertain thing, if people are traveling outside the country for a long distance and they think they may not be coming back very soon, they can dig the ground down and hide their treasures. Ohun tí a sọ ni pé àwọn ohun tó máa ń fà á kí àwọn ènìyàn fi máa ń bo ìṣúra mọ́lẹ̀ ni pé bóyá ní àkókò ogun tí ogun bá ń jà àbí tí irú ẹni bẹ́ẹ̀ bá fẹ́ lọ sí ìrìn àjò tó mọ̀ pé á pé òun irú ẹni bẹ́ẹ̀ a lọ wa ilẹ̀ a kó ìṣúra tó ń sinmi bẹ́ẹ̀. For instance, we learned that during the Nigerian Civil War. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ a gbọ́ wípé ní ìgbà ogun ìtòrílẹ̀-èdè yìí àwọn ará ilẹ̀ Ibo lọ́hùn-ún. Wọ́n ń gbẹ́lẹ̀ tó ń kó owó pamọ́ sínú ilẹ̀. And they even dug the ground and keep their cars and valuable property. Àti ẹ̀gbọ́ pé àwọn mìíràn gbẹ́lẹ̀ tó ń gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn síbẹ̀ àti àwọn ohun tó ṣe iyebíye mìíràn. Some even so much cover their houses. Pé àwọn mìíràn gan wọ́n dáàbòbò ilé wọn. Immediately after the war. Lẹ́yìn ìgbà tó gun parí. People began to bring money out.
One of the greatest political acrimony between the Easterners and late Paawolowo was that as the Minister of Finance then, he counseled the government to change the Nigerian pound. Wala to gaju ni ti eteseri to wa laarin baba Awolowo ati awon ara ila oru lohun ni pe o gba ijoba akoko na ni moran pe kon yi owo pada and order that a few of the money should be given back to them. So the Easterners were not able to change all the money they accumulated and dug the ground to keep. They couldn't change all this to the Nigerian pound. Ko rorun fun awon to ti bo owo mole nigba yen lati le ko owo won jade lati le keep paro re. You remember immediately the civil war began, Easterners were no longer spending the Nigerian pounds, they were spending the Biafran money then. Gbogbo wa la mo pe ni kete ti ogun yi bere awon ara ile ila oru lohun won na owo oyinbo ta na ni apapo Nigeria sugbon Biafra ni owo ti o won na. People are anticipating that one day this war may end. Sugbon o wa lokan awon eniyan wi pe ogun yin a sa pari lojo. And they kept their money in the ground. Won wa ko owo won won lo bo sinu ile. After the war, everybody was going to the bank changing the money to the Nigerian pound. Leyin ogun onikalu lo si epo pamo won wa yi owo won pada. If there was just a message from the federal government that they are changing the Nigerian pound, they only change the color of the Nigerian pound. O ko di ijoba papo ko dede so wi pe awon yi won yi awo owo ta na pada. I don't even remember how much was given to everybody in the East then. Mi o wa ran ti iye tan fun awon ara ila oru nigba na lohun. It didn't go well with them, and if it is you, it wouldn't go well with you also. Ko wa ro fun won gbogbo ara gba. So we are only trying to say that people normally keep treasures in the earth, kept. Ohun ti akon gbiyanju ati njade ni pe awon eniyan ma nfi ohun isura pamo sinu ile. So for the Lord Jesus Christ to be using it as an illustration here, it is not uncommon. Ti Jesu Oluwa wa wa ma lo iru apere yi fun wa nibi ki se ohun ti o saju. So treasures can be hid in the field. A le fi isura pamo sinu oko. But here, when somebody, a man, found, went again and hide it again, and for the joy, sell all his possessions and came, not buying the treasure, buying the field where the treasure was hid. Ìṣúra tí a fi pamọ́ sínú oko tí ọkùnrin kan rí tí ó pa á mọ́ nítorí ayọ̀ rẹ̀ ó lọ ó sì ta gbogbo ohun tí ó ní ó sì ra oko náà kìí ṣe pé ó wá ra ìṣúra ní àkókò yìí ṣùgbọ́n ibi tán fi tú ìṣúra yìí gan tá a fi pamọ́ sí ó wá ra gbogbo ohun. So the land became the owner of the person who bought the land, the treasure, the land became the possession. Gbogbo ìṣúra tó wá wà nínú ilẹ̀ tó wà níbẹ̀ ó wá di ti ẹni tó ra ilẹ̀ náà ní àkókò náà. Let's begin here. Get up there, bye. Because of a lot of interpretations that have come up particularly that is a general interpretation that this treasure is Christ by some interpreters. And that it is we who should go and sell what we have to come and possess Christ. Pe awa gẹgẹ bi eniyan lo ye ka lo ta awon ohun ti a ni ka wa ra Jesu. And give up all we have to possess Christ. Ka si le ka jowo ohun gbogbo ta ni patapata le ki Jesu le di ti wa. Looking at that interpretation, ta ba ni ka wo itumo yi, it defies all biblical logic in the New Testament. O se lodi si gbogbo akosile yi. There is only one thing that is true. Eyo kan lo se lojo tito ninu itumo yi. Christ has all the fullness of God. Pe Jesu Kristi ohun ni gbogbo ekun Olorun. All the fullness of God is embedded in him. Gbogbo ekun ekunrere Olorun ninu Jesu lo wa ikeji. Two, in Christ God kept all his treasures. Ninu Jesu
ni Olorun fi gbogbo isura re pamọ si. We can read that in Colossians chapter 1:19. Colossians 2:3. Let's quickly read that to clear that. Nítorí dídùn inú Bàbá ni pé kí ẹ̀kún gbogbo lè máa gbé inú rẹ̀. All the fullness of God, all that God has, is in Christ. Gbogbo ohun tí Ọlọ́run ní pátá ló wà nínú Jésù Kristì. John told us. Alàgbàjọ́ ni ẹ kó yé wa. From his fullness. Pé nínú ẹ̀kúnrẹ́rẹ́. Those who believe in Christ. Àwọn tó gba Jésù gbọ́. Grace unto grace. John chapter 1. Inú ẹ̀kúnrẹ́rẹ́ tí Jésù náà ti ń gba oyè ọ̀fẹ́ kún oyè ọ̀fẹ́. Johannes orí kìíní ọ̀sẹ̀ kẹrìndínlógún. From his fullness we receive. Nínú ẹ̀kúnrẹ́rẹ́ tí Jésù làwá fún gbà. John 1:16. Johannes orí kìíní ọ̀sẹ̀ kẹrìndínlógún. Nítorí nínú ẹ̀kún rẹ̀ ni gbogbo wa ti gbà. Àti orí ọ̀fẹ́ kún orí ọ̀fẹ́. So whatever we have, whatever we receive, whatever we become as a Christian, we receive from his fullness. Ohunkóhun yóò wù ká jẹ́ ohunkóhun yóò wù ká ní gẹ́gẹ́ bí onígbàgbọ́ ìlú ẹ̀kúnrẹ́rẹ́ Jésù láti gbà. We can never finish the fullness of Christ. A sì lè gbà á tán, a lè gba ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ tán. And in him, according to Colossians 2:3. Nínú rẹ̀ gẹ́gẹ́ bí Kolose orí kejì ẹsẹ̀ kẹta. Hidden the treasures of wisdom and knowledge. Ibẹ̀ ni a fi ìṣúra ọgbọ́n àti ìmọ̀ pamọ́ sí. Colossians 2:3. Kolose orí kejì ẹsẹ̀ kẹta. In him, all the treasures of divine wisdom, comprehensive insight into the wisdom. All the treasures of divine wisdom. Inú ẹni tí a ti gbogbo ìṣúra ọgbọ́n àti ìmọ̀ pamọ́ sí. But looking at the parable further. Tá a bá wo òwe yìí tẹ̀síwájú. Christ is not hidden in the field that we men can easily find in the field and go back, hide him again, go and look for money, sell whatever we have, and come and buy. Àfi Jésù pamọ́ sínú pápá oko débi pé ẹnìkan á wá rí a tún tọ́jú rẹ̀ pamọ́ a ṣẹ̀ṣẹ̀ padà lọ sílé a lọ fa ohun gbogbo tó ní láti wá rà. Jesus was displayed completely on the cross in the open country, completely on the tree. In a three road junction, completely on the field. Apá lẹ́yìn ibùdó. A tilẹ̀ fi Jésù gbangba ayé gbajú. Ní oríta mẹ́ta ni a ti pa Jésù Kristì lórí di àgbélébù. Jésù ò pamọ́. It's never hidden. Ọlọ́run ò fi pamọ́ fẹ́nikẹ́ni. God never hid Jesus from anyone. When he was slaughtered on the cross, when he was dying for our sins. Nígbà tó ń kú lọ fún ẹ̀ṣẹ̀ wa lórí di àgbélébù. The world had three international languages then. Gbogbo ayé èdè mẹ́ta ni wọ́n ń lò nígbà náà. The Hebrew language. Èdè Hebrew. The Greek language. Èdè Greek. And the Latin language. Èdè Latin. And it was written, "This is the King of the Jews." Wọ́n sì kọ́ ní èdè mẹ́tẹ̀ẹ̀ta pé ọba àwọn Júù ni eléyìí. And somebody said, "Change it." Ẹnìkan wá ní ẹyí padà. And say, "He says is the King of the Jews." Kẹ́sọ wípé ó wípé òun ni ọba àwọn Júù. And Pilate said, "What I have written, I have written." Pilatus sì fún wọn lésì pé ohun tí mo ti kọ mo ti kọ. So it's not hidden in the field. Òpamọ́ Jésù òpamọ́ nínú òpinnu pápá oko rárá. That is the first biblical fact that we should all know. So if somebody says. Òtítọ́ àkọ́kọ́ ti bẹ́ẹ̀ ni sọ́ta àgbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ yìí. Really, the treasure is all the treasure of God, wisdom, knowledge, everything is in him. Pé Jésù ní ìṣúra gbogbo ọgbọ́n gbogbo ìlú. Everything was created by him. Everything was created for him. Everything was created for him. Everything was created by him. Colossians 1:16. Kolose orí kìíní ẹsẹ̀. 16:17. You understand that? Nítorí nínú rẹ̀. Yes. Nítorí nínú rẹ̀ ni a ti dá ohun gbogbo. Everything was created in him. For in him was all things created. All things created. You are reading. Ohun tí ń bẹ ní ọ̀run àti ohun tí ń bẹ ní ayé. In heaven and on earth. Yes. Èyí tí a rí àti èyí tí a kò rí. Things seen and things unseen. Yes. Wọn ìbá ṣe ìtẹ́ tàbí oyè. Yes. Whether through dominions, rulers or authorities. Tàbí ìjọba tàbí ọlá. Yes. Nípasẹ̀ rẹ̀ ni a ti dá ohun gbogbo. All things were created and exist through him by his. Òun sì wà ṣáájú ohun gbogbo. And he himself existed before all things. Yes, he said before those things were made. Àti nínú rẹ̀ ni ohun gbogbo dúró sọ̀kan. All things stand in him. And in him all things consist. Kò ẹ́ are held together. Everything are held together in him alone. So let me begin by saying number one. Jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. In these parables of the kingdom of heaven.
Jesus has interpreted the seed to us as the world. That is Matthew 13:38. The seed is the word. And the good seed means the children of the kingdom. That's alright. To now say that Christ is hidden in the church, it defines logic, biblical principles, because the feed is the world. The feed is not the church. Kawa so bayi Jesu pe inu oko lo farapamo si o lodi pe aye yi ni oko oko ki se ido. And Jesus is never hidden even in the church. Pe a fi Jesu gan pamo sinu ido. Jesus said, I will build my church. So it's not hidden in the church. It was displayed publicly in the open field. And he told the disciples, go and display me. Go into the world. Go into the world and teach all nations. So it's not hidden. Display me. Public declaration. Tell the whole world. So it's not hidden. Jesus farapamorara. Clear to us. Kioyewa. Is it clear? Kioyewa. Shout hallelujah if it's clear to you. Yeah. You are not saying hallelujah. Say hallelujah, everybody. Hallelujah. Number two. Ikeji. That gospel. That is the good news of Christ. The church or Christ or any of God's gifts are not what can be bought by any human being. Selling what we have or denying ourselves, coming to buy. We can't buy anything. We can't buy the church. We can't buy God's gifts. We can't buy the good news of the gospel, neither the church cannot be bought. Pe ko se se fun enikeni lati lo ko ta un gogo to ni ko wa ra ijo abi ko ra irere abi ko ra Christi pe ko se se. There was a man in Acts chapter 8. Okunrin kan wa ninu ise apostolic onikejo. Who believed Christ when Philip was preaching? O gba Jesu gbo nigba ti Philip wa su. He had the good news. He saw the power of God manifested when Philip was preaching. People believed. And Apostle John and Apostle Peter came to Samaria. And they saw those who have believed. And they ministered to them. Lay hand on them that they might receive the Holy Spirit. This man, Simon called the sorcerer, saw how by laying of hands people received the Holy Spirit. He offered money to Apostle Peter and John. Please take this money. Give me this gift so that I too can lay hand on people so that they too can receive the power of God. Oh, if you will, Lord, Peteru ati Johanu, pe edaku eta fun mi ninu ebun yi ke mi na ki le gbo wole awon eniyan kan le gba emi mimo. You remember before the advent of the gospel to that city. Eran ti pe ki irere to wo ilu yi wa. This man had a great power that the whole city was saying he has the power of God. Ọkùnrin yìí ní agbára tó bẹ́ẹ̀ gẹ́tí àwọn ènìyàn rò pé agbára Ọlọ́run ni. But when the greater power came, ṣùgbọ́n nígbà tí agbára tó ju agbára lọ́dé, his own power became useless. Agbára tirẹ̀ wá dẹdun arinrin. He wanted now to possess that greater power. Òun náà wá fẹ́ fowó ra agbára tó ju agbára tirẹ̀ lọ́dé. And he said, what can I do? Let me now give them money. Òun wá rò pé ẹ̀jẹ̀ kí n fowó lọ wọ́n. Acts chapter 8, Nípa gbígbé ọwọ́ lé ni ya ń ti ọwọ́ àwọn apostles fi ẹ̀mí mímọ́ fún ni. However, when Simon saw that the Holy Spirit was imparted through the laying on of the apostles' hands, he brought money and offered it to them.
O wí pé, "Sẹ́yìn, ẹ fún èmi náà ní agbára yìí pẹ̀lú." Grant me also this power and authority. Kí ẹnikẹ́ni tí mo bá gbé ọwọ́ lé kí ó lè gba ẹ̀mí mímọ́. In order that anyone on whom I place my hands may receive the Holy Spirit. What was the response of Peter? Ṣùgbọ́n Pétérù dá a lóhùn wípé. But Peter said to him. Kí owó rẹ ṣègbé pẹ̀lú rẹ. The situation overtake your money and you. Nítorí tí ìwọ rò láti fi owó ra ẹ̀bùn Ọlọ́run. Because you imagine. You can buy, that's what I mean. You think you can buy God's gift. O rò pé o lè fowó ra ẹ̀bùn Ọlọ́run. The book of Isaiah prophesying about the coming salvation. Ìwé Àìsáyà ṣàsọtẹ́lẹ̀ nípa ìgbàlà tó ń bọ̀ nígbà tí Jésù yóò dé. To save the world. Láti gba ogun ayé là. To save Israel. A gba àwọn ọmọ Israẹli. And save the world. A sì gba ayé là. In Isaiah 55. Ìwé Àìsáyà orí karùn-ún-lé-làádọ́ta. What he says, the call to Israel for salvation, the call to the whole world for salvation. Ìpè fún àwọn ọmọ Israẹli fún ìgbàlà àti fún gbogbo orílẹ̀ èdè. Ìyá gbogbo ẹni tí ò ń gbẹ́ngbẹ́ ẹ wá síbi omi. That is like Jesus said when he was in the tabernacle in Acts 7, all those who are thirsty, come and drink. Anybody who believes in me, out of him there will be flowing rivers of living water. Gẹ́gẹ́ bí Jésù ṣe sọ nígbà tó wà nínú tabernacle tó ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹni tí ò ń gbẹ́ngbẹ́ èmi ó sì bí omi iyì. Out of him rivers of living water will flow out. Nínú yín ni omi iyì yóò ti máa ṣàn. He attended the feast of tabernacle that time. O lọ síbi àgọ́ àjọ. Àgọ́ àjọ. Thank you. The last day of the feast. Àṣekágbá rẹ̀. He stood up in the midst of the crowd. Láàrin àwọn ọ̀pọ̀ ènìyàn. If anybody is thirsty. Tí ò gbẹ́ bá ń gbẹ ẹnikẹ́ni. Come unto me. Ẹ wá sọ́dọ̀ mi. Come unto me. Ẹ wá sọ́dọ̀ mi. So Isaiah was talking prophetically. Àìsáyà wá ń sọ àsọtẹ́lẹ̀ mi. You are reading again. Yes. Ǹjẹ́ gbogbo ẹni tí ò gbẹ́ngbẹ́ ẹ wá síbi omi. Oh, everyone who thirsts, come to the waters. Àtẹni tí kò lé owó ẹ wá ẹrà kí ẹ sì jẹ. And you who have no money, come buy and eat. Have no money. Àwọn tí kò ní owó. Come and buy. Ẹ wá ẹ sì rà. You are reading. Lóòótọ́ ẹ wá ẹra ọtí wáìnì àti wàrà láì ní owó. Come and buy wine. Holy Ghost. Àti láì díyelé. Without money. Come and buy wine. Ẹ wá ra ẹ̀mí mímọ́. Without money. Ẹ wá ra wáìnì láì díyelé. Yes. Come. Buy priceless spiritual wine and milk without money and without price. Take it again. Buy. Buy priceless. Priceless. Spiritual. Priceless spiritual wine. Wine. You are and milk. And what? Milk. Milk. Without money. Yes. And without price. Simply for the self surrender and accept this blessing. So all we are trying to say here is that the issue of salvation, the issue of following Christ, the issue of getting any gift from God is without money. In fact, a writer stabbed up my spirit this morning that it ignited me to worship God when I read this writing. It heated me very well. Encourage me. O tuuru mi lọ, oru mi lọkan soke. About the work of God. Nípasẹ̀ iṣẹ́ Ọlọ́run. He said Noah, the person first of all introduced his lecture by saying, the man introduced his lecture by writing, by saying that. O kọ́kọ́ bẹ̀rẹ̀ fara rẹ̀. After leaving high school, he wanted a job and he applied to a computer IT company and was offered that job. Nígbà tó parí iléèwé girama, ó wáṣẹ́, ó wá lọ síbi tán ti ń ṣiṣẹ́ ètò ẹ̀rọ ayára bí àṣà. He didn't know anything what to do in IT, he didn't know all those IT jargons. Ó lòun ò mọ àwọn èdè tó ń lò nínú ẹ̀rọ ayára bí àṣà. And they interviewed him fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. And gave him the job. Mo wá fún iṣẹ́ yìí nígbà tó fọ̀rọ̀wánilẹ́nuwò. Those who wanted to give him the job were not interested in the skill of computer. They were interested in the quality of the person that will do the job. Ó wá rí lẹ́yìn ìgbà tó gbàṣẹ́ yìí ló wá rí pé àwọn tó fi ọ̀rọ̀ wá lẹ́nu wò kì í ṣe tó bóyá ẹ̀rọ tó mọ iṣẹ́ yìí náà ń wá ṣùgbọ́n somebody who àwòmọ́ ni ẹni yìí
Somebody who can learn, the one starting quality in him is ready to learn. That they were ready to train anybody who is employed in the skills. But they want somebody who is knowledgeable, who is ready to learn, who is submissive, and has all the qualities that make a man. Only a woman it won't go. To buy Satan that he can't go. To buy Satan to tell you about. And he went for that lecture by saying, Noah was not a carpenter. Only he is a benam. Noah did not know how to build a boat. All that God needed in him is the man. It led me to pray for some few minutes. That's great. That you render useless human skin. He said it was God who instructed Noah, and Noah did the job exactly. So when I was rejoicing in it, I went back to the building of the tabernacle. It was Moses that did it. Oholab and this other man did not know anything at all. Did they know anything? They were no tailors. They didn't know anything about building the ark. They are not carpenters. They are not welders. And look at they did everything, including the clothing of iron, cutting of the stone, and engraving the names of Israelites. All the skills exhibited in doing the job. No man on earth can possess all those skills. Can anybody? A man is a carpenter. A stone cutter. Is a stone cutter. Is a tailor. Everybody at the same time. Look at the skills employed in building the tabernacle, my friend. Because the boss built everything. Look at the caliber of the dressing, and the writing, holiness unto the Lord. Kiko, and the bear in the cloth of Aaron. Can anything Aroni craft man possess all those qualities? I begin to ask God and tell God, please, don't render me irrelevant because of pride of whatever skill I've acquired. God wants you. And this is what we are doing. God will. He will cause those things which are not as if they are. And your gift is useless. Your natural qualities or your whatever you call it. It is God that made the man. God will make you what he wants. Olorun la so di ohun ti o fe fun ara. God will make you what he wants. Olorun a so di ohun ti o fe fun ara. Proud because you are this. Who are you? Pe to ba agbera ga ti tori pe o je kekan. God will pick somebody useless. Eni kan to ti eru pe boyo ohun owulo l'Olorun a gede gbe. And the gift you are saying you are exhibiting, God will impart it there. God will impart it there. God can make somebody who has never learned bricklaying to be a bricklayer. Look at the architectural structure of the tabernacle. Can any architect do that? It is you that is important. The best will come out of you. Amen. The best will come out of you. Amen. I say the best will come out of you. Amen. Say, here I am. That's all Wogan wants. Here I am. Whom will I send? Daniel, who will go for us? If not I, who else will you send? If not now, when will I answer you? God, here I am. Bow your head for 2 minutes. All to Jesus, I surrender. All to him I freely give.
I will ever love and trust in His presence with me. I surrender. I surrender. Baba, ran lọwọ rẹ si wa. Amen. To wa lọkan rẹ to fẹ fi wa se ninu ise ati ise rẹ ninu rin ajo to. Oluwa wa fi wa se. Amen. Ma je agberaga si o. Amen. Awọn lọwọ kan ta fọwọ wa se. Amen. Mo wa lara. Amen. Oruko Jesu ni mo gbadura. Amen. Oluwa si so fun Mose pe wo emi ti pe Basaleli ni oruko emi ti se emi Olorun kun le ogbon ati le oye ati ni imo ati ni oniruru ise ona oniruru kina pe ise ona diver kan lati hu lati hu mo ise ona lati hu ma larabara ise awun so lati sise ni wura a sise lori wura ati ni fadaka a sise lori fadaka ati ni ide a sise lori ide ati ni okuta gbigbe lati to won ori ni okuta kene gbigbe ati ni igi fifi lati sise ni oniruru ise ona bolo tin kajo lori Exodus 31 31 verse verse 1 to 4 agbe okuta agbegi agerin age gbogbo re gbogbo e pata o le mi ni mo ni ko ma se gbogbo se lo ma commanded him gbogbo ni se pour the gift upon him gbogbo ni se pata pata all rounder olorun ara yi ninu aye wa god has planned in o ju bo se wa yi you are greater than thee o ju bo se wa yi you are greater than you are olorun a faye e dara god will demonstrate with your life awe mo lo sana ti mi lemi it inspired me mi fe bayi ti mo mi jo my father was the official olorun wu mi si he make me love the work of god to ba no to ja mi na ya tele o gberu kuro he be anything making me to be fearful before mo pa tele la mi lori gan I even tell story of myself it lifted up of my body enyo yi se olorun be nikan ba nse gulu gara gulu ninu ise irese olorun ni ko lo ba if anyone is dragging in the ministry go and meet God sen to je nkan kan nobody is olorun to ni se o ma se pe the God that holds door with perfect key o ti gbe eyan to ma se kale you o ma gbe won jade from anywhere probably the person that we do it abi no enu akose igi ni is not a carpenter. Had anyone ever built an ark before him? Is the first man on earth that built a boat? Who then a kokotoko oko ojo omi? Oko eniyan. Know the people. Alagbele meta. Double decker. Keep oko. Una ese nse double decker awon oyibo ese o ti kan ese keko. Double decker train. Double decker bus. No ati se te pe. No a ha done that. Very long time. Very long time. Alagbele melo. Oto ni bi te niyan wa oto ni bi te ran ko wa ran ko ati o jo gbe le ko. Men in a separate place. Kina n jẹun gbogbo ọjọ yẹn. What do they eat? What do they eat? Awọn carnivores wa nibẹ kina se jẹun. The carnivorous animals there. How Noah se Olorun se to through Noah. God made a plan through Noah. Ki lo se kun?
o le ro owo koja imo eniyan you cannot just imagine that won won je se na pe ship mi o ti worry o I've never been in leko mo le ko mo ni bi tan fun won mo le ti o wonu eri o I've never entered the ship before. Mori leti odun I do see them there. Okay, anchor gbe mo le to bi gala wa o se gala wu some so be a je se mission aye re ata it will be well with you o ti debi to te ma da da for the place where it will be well with you it will be well with you o fa ye pe dan God will display iran fun bo ama ran ti ko lu aye o fa ye da God will display with your life so what I'm saying here is that ohun ti mo n gbiyanju ati n jade ni pe the gift of God cannot be bought pe a le fowora ebun olorun never o seese free ofe ni free ofe ni the God price free ihidere ofe freely we give you lofe la fun yin freely you give out iwo na fun ni lofe it's in Matthew 10 we won't read everything in Matthew ori kewa I'm only trying to say that to understand that if people say that we should sell what we have and come and buy no ohun ti mo so ni pe ti awon eniyan ba tumo re pe ka lo ta ohun ta ni lati le ra Jesu olodi the man in Matthew chapter 19 is also in Mark chapter 10 okunrin to wa nu we Matthew ori 19 Luke also recorded it o wa nu Mark ori ke wa the man the rich young ruler the only man who went with sadness was asked to sell his possession. He wasn't asked to come and buy Christ. He was asked to sell his possession, distribute to the poor. Carry your cross. He was called to a life of sacrifice, discipleship. This man, his wealth was his God. Pe oro re ni Olorun re. Claim to obey the law, and only one thing was given to him in the law, and if he and what is that? Love your neighbor as yourself. If you really love God and you love your neighbor, pe to ba feran Olorun ko feran. Go and give it to your neighbor. And follow me. Meko ta ohun to ni ko lo fun awon alabagbe re. Christ only proved to him that by keep you can't keep the law. Olorun ko Jesu je ko ye pe o le pa o. You are afraid the law of Moses. Pe o ti kuna ninu ofin Moses. He said all these I've cared for my youth. O ni gogo eleyi mo ti pa mo lati igba iwe mi. Okay. Sell what you have. Lo ta ohun to ni. He went away sad. O kuro o lo kuro niwaju Jesu pelu ibanuje. So he didn't buy salvation. Ura igbala. Sell your money, come and give it to me. No. O so ipe ko lo ta ohun to ni ko wo e wa. Sell your money, use it as offering. No. Pe ko lo ta ko fi se. Did you say? Ore abi Jesu abi be ni Jesu wi. Come and use some money to mold my ministry. Did you say so? Ko wa lo owo re ko wa fi tu ise irere mi se. In his other lectures. You know, what can a man give in exchange? Some writer wrote it and we have been singing it. What can you give in exchange? Asking for your soul. Oh, yes, today. Don't you turn away. What could you give in exchange? For your soul. In other words, there is nothing we can offer to merit salvation, to bring salvation down to us. Apostle Peter, we all know it, and we'll be talking of it very regularly. We have sang it in song in this church. Not the blood of food. Ẹjẹ rẹ ló fi ra mi, ẹjẹ mọ níyò, ẹjẹ ló fi ra mi, ẹjẹ iyebíye, ẹjẹ níjẹ ló fi ra mi, kìí ṣẹjẹ ewu rẹ tàbí ọmọ màlúù.
ẹjẹ́ ló ń fira mi. So kìí ṣe wúrà àti fàdákà. Not gold. Kìí ṣe ohun tí ń dín bàjẹ́. Not corruptible things. Bí wúrà àti fàdákà. Like gold and silver. Kí a tó máa lọ síbi tí àwa gbà pé Jésù sọ̀rọ̀ nípa rẹ̀. Before we go to where we so talk. So àwọn kókó yẹn nínú ọkàn mi ni ò jẹ́ kí mi gba ẹ̀kọ́ yẹn gbọ́ pé. Those points. Jesus kọni ìṣúra àfipamọ́ sínú oko a ò dẹ̀ ní ra in the field that we cannot purchase Jesus. Nǹkan tán ní ká ṣe kí n tó parí ẹ̀kọ́ ẹ̀ máa tẹnu mọ́. What we should do before I finish this. Mo sọ sọ́márì kí n tó parí ẹ̀kọ́. I will emphasize on it. The treasure we are talking about is the shell of the nation. The Bible call him God's treasure. Exodus chapter 19 verse 4 verse 5. Àwọn ọmọ Israẹli ni ìṣúra tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. They will be treasures for him. Pé tí wọ́n bá tẹ̀lé ohun ìṣúra ni wọ́n á jẹ́ fóun. Ẹ̀yin ti rí ohun tí mo ṣe sí àwọn ará Egypt. Exodus 19:5. Ìwé Exodus orí. Genesis yìí. Yes. Bí ẹ̀yin bá fẹ́ gba ohun mi gbọ́ ní tòótọ́. Now if you obey me fully and keep my covenant. Tí ẹ ó sì pa májẹ̀mú mi mọ́. Nígbà náà ni ẹ̀yin yóò jẹ́ ìṣúra fún mi ju gbogbo ènìyàn lọ. The eyes of all nations, you will be my treasured possession. Ìṣúra fún ju gbogbo ènìyàn tó wà láyé. More than every human being on earth. Nítorí gbogbo ayé ni ti èmi. Ẹ jẹ́ ká tún wo oní Psalm. Ó dàbí ẹni pé òun náà lo èdè kan náà. 135:4. Psalm 135:4. Nítorí ti Olúwa. Nítorí tí Olúwa ti yan Jákọ́bù fún ara rẹ̀ àní Ísírẹ́lì fún ìṣúra ayò rẹ̀. Ta ni wọ́n yàn fún ìṣúra ayò rẹ̀? Ísírẹ́lì. Ta ni wọ́n yàn fún ìṣúra ayò rẹ̀? Ísírẹ́lì. Àwọn ẹsẹ̀ tó máa ń kọ́ gbúra. Some verses that do. Nígbà tí àbá ti ń wo àwọn òwe wọ̀nyí. That do compliment. Ẹsẹ̀ Bíbélì a máa jà gbùdùgbùdù ní kùmí. They be complimenting themselves. Like I read their book. Tó bá tẹ̀pá mi lọ́kàn mo lè jẹ́jọ́ ẹ̀ nìkan. Olùkọ́ mi ní ìlú ti máa ṣẹ̀kọ́ mi ń bọ̀ o. Tí ó bá ti tọ̀nà ẹ̀mí mi àtàkù. Something if it's not right, my heart will contradict you. Bẹ́ẹ̀ léyìí báyìí. But this one. Israeli ni ìṣúra Ọlọ́run. Israelite are the treasure of God. Israeli sọnù sínú oko. Israelite. Ephraim là ń pè wọ́n. Was lost. Jèrèmá àjẹkárí yẹn. We were called Ephraim. Wọ́n wà nínú oko. Jeremiah ṣe la lọ ra wọn láti oko wálé. They were bought or purchased from the field. Ẹ jẹ́ sáré kan. So clear. Ìsọtẹ́lẹ̀ ilé àmà àràwọ̀ láti inú oko wálé ni o. Ìsọtẹ́lẹ̀ wọn. Ìsọtẹ́lẹ̀ ìràpadà wọn la fẹ́ ká. They will be purchased from the field. Jeremiah chapter 31. Ìwé Jeremiah orí kọkànlélọ́gbọ̀n. Verse 5. Ẹsẹ̀ ìkarùn-ún. Through 12. Ẹ jẹ́ ká fara balẹ̀ ká. Ẹsẹ̀ ìkarùn-ún sì ti ìwọ̀n. Ìwọ́n gbé ọgbà jàrà sórí òkè Samaria. Again, you will plant vineyards on the hills of Samaria. Àwọn àgbẹ̀ yóò gbìn wọ́n sì jẹ́. And the farmers will plant them and enjoy their fruits. Nítorí ọjọ́ náà ni èyí. There will be a day. Tí àwọn olùsọ lórí òkè Ephraim yóò kígbe pé. When watchmen cry out on the hills of Ephraim. Ẹ dìde, ẹ sì jẹ́ kí a gòkè lọ sí Sioni, sọ́dọ̀ Olúwa Ọlọ́run wa. Come, let us go up to Zion to the Lord our God. Nítorí báyìí ni Olúwa wí. This is what the Lord says. Ẹ fi ayọ̀ kọrin dídùn fún Jákọ́bù. Sing with joy for Jacob. Ẹ sì hó ní ti olórí àwọn orílẹ̀-èdè. Shout for the foremost of the nations. Ẹ ké ẹ̀yìn kí ẹ sì wí pé Olúwa gba àwọn ènìyàn rẹ̀ là ìyókù Ísírẹ́lì. Make your praises heard and say, O Lord, save your people. The remnant of Israel. Wo, èmi ò mú wọn láti ilẹ̀ àríwá wá. See, I bring them from the land of the north. Èmi ò sì kó wọn jọ láti agbègbè ilẹ̀ ayé. And gather them from the ends of the earth. Afọ́jú àti ayarọ pẹ̀lú wọn. Among them we build the blind and the lame. Aboyún àti ẹni tí ń rọbí sọ̀kan pọ̀. Expectant mothers and women in labor. Ní ẹgbẹ́ ńláńlá ni wọ́n padà síbẹ̀. Our great throng will return. Wọ́n wà pẹ̀lú ẹkún. They will come with weeping. Pẹ̀lú àdúrà ilé èmi ò sì ṣe àmọ̀nà wọn. They will pray as I bring them back. Èmi ò mú wọn rìn lẹ́bàá odò mi lé ọ̀nà gan-an. I will lead them beside streams of water on a level path.
won ki yo kose ninu re. Where they will not stumble. Nitori emi je baba fun Israeli. Because Ephraim le akobi mi. Because I am Israel's father and Ephraim is my firstborn son. Egboro Oluwa eyin orilede. Hear the word of the Lord, O nations. Eso ninu erekusu okere. Proclaim it in distant coastlands. Ki esi wi pe eni ti o tu Israeli ka yo kojo. He who scattered Israel will gather them. Yo si pamo gaga bi olusagunta agbo eran. And we watch over the flock like a shepherd. Nitori Oluwa tu Jacob sile, o si ra pada. Lọwọ àwọn tí ó lé agbára jù lọ. But the Lord will ransom Jacob and redeem them from the end of those stronger than they. Ṣé ẹ rí ibi tí a ti tún wọn ká sínú gbogbo ayé? Where they were scattered. Ọlọ́run pa wọ́n wọ́n bí ìṣúra sọ́run. God kept them as a treasure. A wá kó wọn padà wá sílé. He will now restore them back home. Ó wá sanwó ìràpadà wọn. Then he paid for their redemption. Ó ra wọn lọ́wọ́ ọ̀tá alágbára. He redeemed them from their powerful enemies. Ojú kan wọ́n wà nínú oko afẹ́ pa wọ́n afẹ́ wọ́n pa mọ́. They are treasure scattered or hidden in the field. Ẹni pé Israẹli ò tí kúrò ní. You know Israẹli. Orílẹ̀ èdè tó ní ìyàjú ní gbogbo àgbáyé ní Israẹli. The most suffering nation in the whole world. Ní wàhálà bá jù. Is Israel. A fi wọ́n pamọ́ sínú oko ayé. They were kept into the field of the world. Ìgbèkùn àkọ́kọ́ kó wọn lọ. The first. Ìgbèkùn ẹlẹ́ẹ̀kejì ni wọ́n wà yìí. They were now they are in second. Wọ́n ti jẹ́ ìṣúra nínú oko gbogbo àgbáyé. They were treasure. Bọ́n ṣe máa padà dé. Wọ́n ò ní ṣìnà àti wá. They will never. Ìṣúra yẹn ń padà bọ̀. That treasure is coming back. Orí àsanwó ìràpadà. Lọ́wọ́ ọ̀tá alágbára agbára lọ́wọ́ ọ̀tá alágbára. The ransom had been paid. They've been delivered from their powerful enemy. Wọ́n máa kó wọn. They've been restored. Wọ́n ti pa wọ́n mọ́ síbẹ̀. They've been kept there. Kò fún tó lè ṣe wọ́n. Nothing can happen to them. Gbogbo ayé ìbájà. Let no war be fighting. Ẹ̀rí eléyìí tó ṣẹlẹ̀ tí ogun àgbáyé eléèkejì tó ń jà ìjà ogun Israẹli ni. See the second world war was because of Israel. Ẹ̀yìnbá yẹn ni wọ́n dorí lẹ́ẹ̀dẹ̀ padà síbẹ̀. Later they returned home. Mo ń gbọ́ lórí fóònù mi lọ́sàn-án nítorí kò ṣe náà nílé àdúgbò wa. Tí Trump ń sọ̀rọ̀ ní United Nations. Hearing the news this afternoon. Iran sọ pé òun máa pa Israẹli run pátápátá. Iran was saying he will destroy Israelites. Can Iran destroy Israel as a nation? Ó nítorí náà ó ní wọ́n ti gbé sanction tó lágbára lé wọn lórí oní gbogbo ayé lè kó báwọn gbógun ti rán. Ó ní wọn ẹ̀ lọ́ta. Ó ní ṣùgbọ́n tó bá ń tún yí padà àti gbọgbọgbọ rẹ̀. He said they cannot be the enemy of Israelites that if he change. Ó ní North Korea ó lóun sọ fún North Korea North Korea ó náà ń bá wọn já. Ó ní sọ pé ṣùgbọ́n náà wọ́ ọ̀rẹ́ sí wọn pé kan gbọgbọgbọ rẹ̀. He said he only extended his friendship hand to them. Ó lẹ́ni bá ti fẹ́ àlàáfíà làwọn ń wá. That if they are only looking for those who are peaceful. Ni wọ́n gbógun pé Israẹli parẹ́. They were waging war that Israelites should be ruined, which is impossible. Ọlọ́run ló pa wọ́n mọ́. God kept them. Tani mo ló pa wọ́n mọ́. Wọ́n ti wà nínú oko báyìí wọn ò ti jáde. Bẹ̀ẹ́dì wọn ò ní ṣìnà nígbà tán bá. Olúwa máa bọ̀ pẹ̀lú ẹ̀kú. Wọ́n máa bọ̀ pẹ̀lú àdúrà. They be coming with weeping and with prayer will hear from them. Pẹ̀lú kí ni mo pe? Pẹ̀lú ẹ̀kú, pẹ̀lú àdúrà. With weeping and prayer. Ẹ ti mọ̀ yẹn inú ẹ̀kọ́ ara yẹn lálẹ́ yìí. Wọ́n á ké sọ́lọ́. They have to cry unto the Lord. They have to cry unto God. Wọ́n ò jí ìké báyìí wọ́n á ké sọ́lọ́. They are yet to cry unto him but they will eventually. Verse 18 through 20. 18, 19, 20. Yes. Náà tọ́ ẹ̀mí ti gbọ́ Ephraim pọ̀ rere ara rẹ̀ báyìí pé. I have surely heard Ephraim, Israel, more need us. Ìwọ́ ti nà mí. You have chastised me. Èmi sì di nínà. And I was chastised. Tí ọmọ màlúù tí a kò kọ́. Like a bullet unaccustomed to the yoke. Yí mi padà, èmi ò sì yí padà. Ó ti tó bring me back that I may be restored. Máa ṣàlàyé bí a ṣe máa ra wọn padà máa fi bíbélì sí. I will explain how they will give him. Àwa ló ń rí gbàlà, àwọn ò tí ì rí gbàlà. We are only saying they are yet to be saved. Kókó méjì ni mo máa mú jáde. Just 2 points. Ẹ jẹ́ kó kélé yé wa. But let's understand this. Ẹ̀bùn Ọlọ́run Romans chapter 11 verse 28 is without repentance. The gift and the coming of God without repentance. Nípa ti ìrere ọ̀tá ni wọ́n nítorí yín.
bí wọ́n sì ṣe ti ìyànfẹ́ ni olùfẹ́ ni wọ́n ń torí sí àwọn bàbá. From the point of view of the gospel, they, the Jews, at present are enemies of God, which is for your advantage and benefit. But from the point of view of God's choice, of election, of divine selection, they are still the beloved, dear to Him. They are beloved. They are God's treasure. They are beloved. For the sake of their forefathers. Lórí àdéhùn tó wà láàrin bàbá rin àti Ọlọ́run. Between their forefathers. Wọ́n jẹ́ ọ̀tá torí wọn ò gba ìrere lónìí. Ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run àyànfẹ́ pátápátá. For the presence of God, ṣúgbà Ọlọ́run. The treasure of God. Ẹ tẹ ẹ̀ka bẹ̀yẹ láti 26. 29 mo fẹ́ lò yẹn. Torí ẹ̀bùn Ọlọ́run ẹ̀ka 29 pẹ̀lú rẹ̀. Yes. Nítorí àìlábàámọ̀ lé ẹ̀bùn àti ìpè Ọlọ́run. Ìpè Tọ́lọ́run pé wọ́n kò yí padà ń Tọ́lọ́run pé wọ́n lórí. For God's gift and his call are irrevocable. Ń tẹ́ ẹ fi mọ̀ nìyẹn tá a bá ti ń sọ̀rọ̀ ìgbàlà. When we are talking about salvation, Ọlọ́run ò yí ọkàn padà tó bá gbọ́kànrẹ́ là. God has never changed his mind. Tó bá ti lóhùn rẹ̀ ṣe ń bẹ̀, kí ni kò rí rí yẹn? Once he say he see no sin there. Kí ló fi ni ò rí yẹn? Yes, sir. And he does not change his mind about those to whom he gives his grace. Pé mo ti gbà wọ́n, mo tún da orí ọ̀fẹ́ lé mi ò yí ọkàn padà. Fẹ́ yín ni mo yàn, àyànfẹ́ mi ni wọ́n. You are chosen. Mo pè yín, mi ò yí ọkàn padà. I called you, I changed not my heart. Sọ ẹ fọkàn balẹ̀, àwa náà ti lórí ọ̀fẹ́ gbà, a ti rí gbà. We receive the grace. Mo láàrín gbà. Yes, we receive it indeed. Ọlọ́run ò yí ọkàn padà. God changed not his heart. Èmi yóò pa àwọn tí kì í ṣe ènìyàn mi ní. I will call those who are not my people. Ọlọ́run ò yí ọkàn padà. God changed not. Àwọn tí kì í ṣe àyànfẹ́ máa pè wọ́n ní. Those who are not below. Níbi tí wọ́n ní kì í ṣe ènìyàn mi, a máa pè wọ́n ní ọmọ ta ni. Ìyẹn ni Paul fi ń sọ nígbà àbí bàbá John ni nígbà tó ní pé ẹ̀yin ọmọ Ọlọ́run fẹ́ máa jí èméjì nígbà tó ní nínú ìrere. Paul was saying, ọmọ Ọlọ́run ni àwa ń ṣe ní. Some people may be doubting, he said, we are not going to go now. Bẹ́ẹ̀ ni a ṣe ké ne. Bí wọ́n gan ọmọ ara rẹ, ọmọ ta làwọn ń ṣe ní ìsinsìnyí. Ọmọ Ọlọ́run. So wọn ló gbọ́dọ̀ gbà. Wọn ló gbọ́dọ̀ gbà. You must accept that. Tó ń jẹ́ ìgbàgbọ́ náà nìyẹn pé o gba ohun tí Ọlọ́run pè wá jẹ́ o gba ẹ̀jẹ̀ rà padà gbọ́ that you believe what God told you o gba ẹ̀jẹ̀ Jésù ló fi ń gbèsè ẹ̀ṣẹ̀ that the blood of Jesus paid o gba ohun tí Ọlọ́run pè ọ́ for the accept for his faith gbà á gẹ́gẹ́ bí ìgbàgbọ́ rẹ. Lọ́dọ̀ Ọlọ́run kò yí ọkàn padà. In the presence of God, no change. Ṣé bá rí Israẹli ẹ máa bínú. You be angry, you are only angry, that's what you can do about it. Ẹni tó ń gbógun ti Jésù di sin yìí, wọn ò fẹ́ gbọ́. They were waging war against Christ. Ibi wọ́n ṣe dúró yìí. Today. Tẹ́bà ń ka Bíbélì inú gan-an máa bí yín. Ilé ìkẹ́lọ́ bó ti Pọ́ọ̀lù rí. What they, how they dealt with Paul. Ẹni ọjọ́ mẹ́ta ìmú náà ń ka Acts inú ilé wa. Recently we were reading Acts of Apostles. Nǹkan tó fojú ẹ̀ rí. They dealt with him. Èdè a máa wo Pọ́ọ̀lù àpótí títí yẹn kò ní ẹ̀tanú ọjọ́ kan sí wọn. Look at Paul the apostle, he never have any. Ìkànnì wọ ọkàn mi sókè nígbà tó dé Rome. Ó kọ́kọ́ invite àwọn Jew tó wà níbẹ̀ oníkan wá bá. When he got to Rome, he invited the Jews that were there. Ó ní bó tilẹ̀ gbọ́ àwọn aráàlú mi. His own story. Ló ṣètò. Though. Ṣé wà lẹ́wọ̀n yìí. Ó ní mi ò ní ìkankan. It was my people that arranged for my being imprisonment. I had nothing against them. Wọ́n ṣe pé mo fẹ́ bá wọn rojọ́. Not that I want to make any case with them. Ìgbà tí wọ́n fẹ́ tọ́ pa mí ni mo sọ pé ah. When they want to kill me, it was then I said no. Ẹjẹ́ kí Kẹ́sàrì wàá bá a ju ẹjọ́ ìwò. Ó ní kì í ṣe pé ó wù láti fẹjọ́ wọn sun Kẹ́sàrì. It's not that he loved to call them to sit down. He had nothing against them. Ẹni ìgbà tó bá kọ ní bò, ó ní ìfẹ́ ọkàn mi nìkan rí. Ṣé. Ó ní òun gba ìrí wọn jẹ́. That he trusted them. Ó ní wọ́n ní ìtara òfin. Wọ́n ní ìtara iṣẹ́ Ọlọ́run kì í ṣe gẹ́gẹ́ bí. And for the work of God, but not as. Ó lè rè wá pé ìjọba ọmọ Israẹli ìgbà mi àtún yà. Á lè rè wá. He said there is benefit to being an Israelite. Being an Israelite has benefit in any way. Ó ní ọ̀dọ̀ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run ti jáde wá. The word of God emanates from there. Ó ló lérè pé ìjọba ọmọ Israẹli kò jẹ́ Jù. Ó lọ́dọ̀ wọn ni Bíbélì ti jáde. The Bible emanates from there. Lọ sórí Google kó lọ wo ìjàkadì táwọn èèyàn jà lórí Bíbélì. Tó bá kàtàn Bíbélì wà forí ẹ̀ balẹ̀. If you read the story of the Bible, Bíbélì to get us this Bible.
we bow down to God. Lori, ja. Many people to get have died to get the law, a copy of the Bible, ja. And all the battle they encounter before getting this Bible. It's good for people to read such stories. It do help. Instead of reading some other stories. How does the Bible get to us? How will the people do the while? It will be well with us. It will be well with you. So one. You said not now yet, it is in future, is to be ransom. Is to be ransom. It's not yet ransom. Is to be ransom from the powerful enemy, Jeremiah 31:11. Jeremiah 31:11. Jeremiah is to be ransom. You believe sorrow. Yes. Nítorí Olúwa ti tú Jacob sílẹ̀. Bẹ́ẹ̀ni. Ó sì rà á padà lọ́wọ́ àwọn tí ó lé agbára jù lọ. Olùsọ̀tẹ́lẹ̀ yẹn ń sọ, ṣùgbọ́n kò tí ì ṣe ó máa ṣe lọ́wọ́ ọ̀tá rẹ̀ kí ni wọ́n pè é alágbára. Come to pass, God will redeem them from their powerful enemy. Kí ẹ má dàgún jìnà torí àkókò. Zechariah sọ bí a ṣe máa ra wọn. Wéwu ní Zechariah orí ìkẹsàn-án. Zechariah chapter 9. Ẹsẹ̀ ìkẹwàá sí ìkọkàn láwọn ẹsẹ̀ tí a mọ̀ ni wọ́n. They are known verses raw. Èmi ò sì ké kẹ̀kẹ́ kúrò ní Éfrémù. Bẹ́ẹ̀ni. Àti ẹsẹ̀ kúrò ní Jerusalem. Bẹ́ẹ̀ni. A ó sì ké ọrùn ogun kúrò. Yóò sì sọ̀rọ̀ àlàáfíà sí àwọn kèfèrí. Ìjọba rẹ̀ yóò sì jẹ́ láti òkun dé òkun. Zechariah orí kẹsàn-án. Zechariah chapter 9. Zechariah orí kẹsàn-án. Ẹsẹ̀ ìkẹwàá. And I will cut off and exterminate the war chariot from Ephraim, Marka. And the war of. Okay, verse 11. Okay, ebi ta ti maa ra won pada. Ni tire pelu. As for you also. Ni o se je majemu re ran awon igbekun re jade. Because of and for the sake of God o ni o mi. Iwo Israeli. Ma fi eje majemu. You Israeli. Ona ke ni jade. Ma ran o jade ku ohun ikoko ti o se kini. Ti ko ni o mi. That is waterless tea. When we are saying he redeemed us with blood, without blood we can't be redeemed. Waterless tea, where Jeremiah was. And that was how Israelites entered into waterless tea. They are being afflicted now, they will not they will be restored. Then the battle will be over. For the church today, but their own battle will soon be over, though they are still in the battlefield. Even their leaders today, they will not have a leader. They have one election in April, no majority. They've done another one, no majority. Natayahu tó ti ń ṣe ìjọba ti pẹ́ kọmándó ni. Benjamin kọmándó ni. Natayahu that have been ruling them for a very long time. Mo ti gbàgbé láti morúkọ ẹni ẹ ti mọ́ mi lẹ́nu ẹni tó fẹ́ jẹ́ jọjọ mi dùn ìbáyìí. Òun náà war general ni. Both of them. Kí ni mo pè? They were warlords. Sharon tó bá wọn ṣètò ológun ní gbogbo wọn pátápátá. Ológun. So kò sí ìkẹta wà fún nẹ́sẹ̀. Ẹni máa bójú tó ogun. The person that will take care of the war or battle. President wọ́n ti ní ìpinnu election pé òun ní jẹ́ kí ṣe election mi lọ́dún ìpè ìṣọ́bà tó dẹ́nu. The president said there won't be any election again. They should go and hold meeting. Then to form government. Àwọn náà wá ní àwọn aṣèpàdé ní Tuesday tó bá dọ̀la Wednesday wọ́n wá jábọ̀ fún. Then they will hold their meeting today, then give reports tomorrow. And to the president. They have 120 in parliament. And the Kandara 133, and the Kandara 31. And one there other one small party, 13, 17, 7, parliament. And so on. So, then one party scored 31, then the other one. Mutani Kafili, form government in back, and the Kandara 161. Before anyone can rule God and be declared the winner, he must score more than 60. I form government. But listen, I don't shepherd it. I form government.
Israeli kì ní ní olórí. That they will not have leader. Wọn ò ní ní ẹbọ. They will not have any offering. Wọ́n fi Bẹ́lí ṣeré o. Don't play with the Bible. Yóò ṣe mọ́ ọ lára sí rere o. It will be fulfilled upon you for good. Ibi tó burú nínú Bíbélì kò ní ṣe mọ́ ọ lára. The evil part of the Bible will not be fulfilled upon you. Ogun náà múra fún báyìí. Ó dẹ̀ ti ṣètò. Ṣètò kan máa kọ́lé sí gbogbo fún ẹ̀pá. And he had prepared that they should be building houses in West Bank. All we are Syrians hijacked from there. Service. Continue building houses there. They are preparing for them. Jesus is being offered. This salvation is in view. Pé ìgbà ọmọ Ìsírẹ́lì ò súnmọ́ tò sí. Wọ́n ń bọ̀ nílé. They were they will be returned they will be restored. Wọn ò ní já ogun kan. No party. Wọ́n máa ń bọ̀ nílé. By the time they were coming. A gbà wọ́n láyè kí wàhálà máa bá wọn. They were allowed. Títí ẹ̀yìn kò ní yóò fi ní orí ọ̀fẹ́. For them now till we Gentile will receive the grace. Fún àkókò ti yínre o. It's our own time. Orí ọ̀fẹ́ yóò ní fún ọrù. That grace will not elude you. Ọlọ́run ló fẹ́ mú wọn jowú. God said he wants to make them better. Olùfẹ́ kẹ́ ga lójú wọn. We God wants the Gentiles. Wọ́n á gbé kèrè sókè. To be exalted. Wọ́n á tú ayé wọn ṣe. That he will reorganize their lives. Wọ́n á fi ẹyin pidán. Then he will display all. Ẹ máa jọba lé wọn lórí. We be ruling upon them or over them. Ẹ̀rí bọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ US. Don't you see how they were subjecting themselves to US? Àti Britain, Israel, wọ́n gbọ́dọ̀ rawọ́ sí ìyẹn. Àtẹ̀rí rẹ̀ wọn bá. Kì í ṣe atẹ́lí wọn bá ní ìrètí. They were being subdued in hope. Kẹ́yìn ó ga. For us. Ẹni tó tẹ́lí rẹ̀ bá. Pé kẹ́yìn ga. Mọ̀ ó máa dá fún ẹ lákòókò yìí. It will be well with you even now. Ọjọ́ ti wá rí o. This is our own time. Mo ti ẹ̀ ń tẹnu mọ́. Kódà. Ọlọ́run yí aago padà. God is changing time. Aago change. The time. Aago bọ̀ lọ́dọ̀ ọdún. Season is changing. Ọ̀dọ̀ ta ni mo ló ń bọ̀? The time is moving toward coming the plan. Coming to Canaanite. Kush. Àwa ló kàn. It's our own time. Japhet ti lo ògbà tiẹ̀. Japhet. Mà á máa tẹnu mọ́ yẹn. Has used his own time. Ó kàn wá. Ẹ ní pé tẹ̀ bá ń sọ̀rọ̀ ìgbàgbọ́. When you are talking of faith. Ìgbàgbọ́ ń lọ fast. Má máa fara wé wọn o. It's going. Má fara wé yìnbó o. Pé wọ́n ń ta ṣọ́ọ̀ṣì, wọ́n lè ta ṣọ́ọ̀ṣì. That they were selling churches. Wọ́n lè ta. Ṣé a ń gba olówó sábà wa gan ṣe máa lọ máa la wa ilé iṣẹ́ náà fún ọ̀sẹ̀ alọ́ra. We even buy from there. Torí arúgbó ló ń lọ ṣọ́ọ̀ṣì ní Britain, alọ́ra lọ. It's only aged ones that go to church. Mo ti fẹ́ ládùúgbò. Who will be my important countries? Who is going there? Who is going there? Ta ni yóò lọ fún mi? Mo máa jẹ́ pointer course mi torí àgbọ̀dọ̀ kóhùn bí a máa kóhùn bí báyìí. We must live here. We get there, we buy one of their churches. Kára kan nínú ìjọ wọn. Láàrin àwọn òyìnbó ò ṣe gbàgbọ́. Ọ̀dọ̀ wọn ni gbàgbọ́ ti wá wùwàdì. Àárín wọn níṣẹ́ ni. Gbọ̀dọ̀ máa ń gbàgbọ́ débi gan-an, ó ti fẹ́ bọ́ lọ́wọ́ rí yan. By the time they introduce it here, it's all been finished. Lọ́yìn tí mo ló ti fẹ́ ṣe. Ẹ̀sìn ni wọ́n gbé wá. They brought religion. They brought kwa ibom tó kọ́kọ́ dé tán padà. Methodist ráyè wọ Èkó, wọ́n wọ Badagry. Catholic wọ East, kwa ibom ló kọ́kọ́ wà. Ẹ̀sìn kan ló ń jẹ́ bẹ́ẹ̀, ìjọ kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Methodist wọ Badagry. Methodist enter into Badagry. Ó tó di pé SMS dé. Before. Wọ́n bẹ̀rẹ̀ ìgbàtán dẹ̀ dé. Wọ́n ti ń kọ àdúrà sínú ìwé. They have been writing. Ọba wa ti ń bẹ lọ́run. Prayer. Ìjọ àdúrà ọ̀hún lẹ máa ń gbà níbi òkú yẹn. Àdúrà ọ̀hún ẹ jẹ́ ká gba àdúrà fún ìdílé. Wọ́n ti ń ka àdúrà. They have been reading prayer. Àbí òkúta bá lọ sí fún Methodist àti Anglican kẹlẹ̀ ń ṣe níbẹ̀ tí wọ́n ń gba àdúrà. What do they do? Methodist prayer book. Ìwé àdúrà wà. Ìyàwó mi ló kò ní ṣe bàbá ẹ̀. For a very long time. Ojú ọmọ lé ní. Prayer book aládàpọ̀. Ìwé àdúrà ó wà ní Anglican, ó wà Methodist. It's in Anglican and Methodist. Àdúrà wà ń bẹ̀, orin wà ń bẹ̀. There are prayers there and songs. Àdúrà àárọ̀. Ẹ̀ka ni ẹ̀ka. Mọ́lẹ̀ prayer, you read it. Olúwa ń jí lónìí. Ẹ̀ka àdúrà láàárọ̀. You will read the prayer. Ẹ̀ka àdúrà lọ́sùn. The afternoon. Ẹ̀ka àdúrà. Kódà títí dé primary school náà kọ̀ wá. Wọ́n kọ̀ wá. Ẹ máa hàn. A máa ń kọ àdúrà òun jẹ nínú orin. Ní primary school ẹ ti gbàgbé. Ẹ o. Bá a ti fẹ́ kú. Àwọn orin náà fi kọ́ àwọn ọmọ primary school. They train the Tabandole. Then primary school. Àkọ́ lórin. Orí orin lọ́mọ school.
Finish the prayer. Prayer will be praying aggressively. It's almost finished with them. Thank God for them. If it was for them, we wouldn't have known Jesus. What they brought, help us. Or don't you think so? I do tell us that it helped me. I went to a Catholic primary school. Well, by the time God will help me, He said, I haven't got any ideas. He said, it's even please her than for her to go to Protestant school. I'm your senior. I told her, I senior you. Protestant school. Let us meet our glass of wine. Praise the Lord for his grace. For his mercy, Savior, ever blessed, those are things we are doing in Protestant. And God was preparing me for my future. I never knew. There is a particular day they join the singing. All those things, no more in secondary school. It made us a man. O so what up, honey? They tried. I do thank God. But our own time is now. We are going to there. They were sleeping now. Be it Africa, true or the largest source in Ukraine is built by Nigeria. Classmate in Yahweh at your mommy, Kulene Shagram School. Matthew and Neo Ashimalo, and my bishop, she told me the Britain. Black owned majority of the churches there. Church, oh, you're there for Kakri Kakri, Obama, about Guru, about my Guru.
Forget about mistakes. There may be some shortcomings. But we are talking of blood. This is our own time. So prepare your mind. You will rise. And you will shine. So I just keep feeling. Let me have Jesus bow gore. He's all glory, all that he has. He removed them, then he took the servant. He left all his possessions to get us, to get himself and to get us. Latin go and when Israel at Yawana. But when Hebrews chapter 2, we pronounce that. That he tested death for every human being. That he may take to the glory, that he may be the captain of their service. But Then aki yo pele re ni ahoroma. No, shall your land be called desolate anymore? You shall be called Elzebel. And your land be called Beulah, marriage. Nitori no luwado si o. Ile ti afẹran, ile ti agbeni yawo. Ile ti afẹran, ati sanwo ri agbeni yawo. Nitori no luwado si o, a o si gbe ile re ni yawo. For the Lord delights in you, and your land shall be married. Both are protected by the Lord. Lọrun re yo yọ le olori. Amen. It's over you. Te ba tun wa da 65 go so. Ayo ni, ayo lori Jerusalem. E ba mi yọ le lori, e ba mi ko le lori, e yọ le lori. O te fi se ko laarin yin laipe. Now let me mention this before I go. Ke ma ni mi o fe nu kan tori a pe wa mi wa ko. Gege bi omo leyin. As a disciple. Gege bi disciple. Ipe si omo leyin ti disciple. Call to discipleship. E para eni rubo ni. When you sacrifice yourself, not that you want to buy anything, he who want to follow me, you deny yourself, take your cross, call for discipleship. The call for discipleship is quite different from the redemption. Those who are saved are being called. But called to salvation. Talai bagbo. Bimo tiri. To unbelieve. Discipleship is a life of commitment, which is willingness to do whatever it takes. You are reading. One who aware. Ife lati je omo leyin je ife fifi ara eni rubo. Ben. O je ibe aye ifi ara eni. It is promise to yourself, which you refuse to back down. Pe mo fe faye mi se. That this is what I want to use my life for. That whatever happens, I will never be moved. When walk on me,
That is the strong determination. The announcement of Barnabas. After accepting Christ, it means paying the dues. It disregards critics and accept no excuse. There is no excuse. Some abuse you, you are left concerned. Don't look down at yourself. Where you come to, you will be great. God will demonstrate your life. Let's go and thank God that God has never forgotten me. You've not forgotten me. You did a great work to redeem all.